Ilale tente, ilale tente, ilale tente, ilale tente, iladoṣùpá o. Ilale tente, iladoṣùpá o. Ilale tente. Èmi ti ń dé wẹ́rẹ́ bí ẹ̀jẹ̀ alẹ́. Mo dé wàrà bí ẹ̀jẹ̀ òwúrọ̀. Mo dé wàrà wẹ́rẹ́ bí ẹ̀jẹ̀ ìyálẹ̀ta. Ẹ̀rín wo ló jí nínú gbó tí ó fẹ́ kó lùgbò. Ẹ̀sọ́ fèrè ọ̀hún kò fẹ́ ṣe bẹ́ẹ̀ kó yá sóni. Ẹ̀fọn wo ló jí tó fẹ́ kó lu ọ̀dàn. Ẹ̀sọ́ fẹ́ fọn ọ̀hún kò fẹ́ ṣe bẹ́ẹ̀ kó yá sóni. Ẹyẹ kéré wo ló jí tí ó fẹ́ fi tẹlẹdùmarè ọba ṣe. Ẹ̀sọ́ fẹ́ yẹ ọ̀hún kò fẹ́ ṣe bẹ́ẹ̀ kó forí sọ kíni. Èmi ti dí lónìí mo polúgbò. Mo sì tún kó dọ̀dọ̀. Mo máa ń tún ti ń dé gbàgede tó ní Alabefe. Mo tún dọ̀ máa fẹ́ ní fẹ́rẹ̀. Oyin Dámọ́lá o. Antonia ọmọ dáadáa ti ń ṣọjọ́ bí o ní gangan mo ní kórí jẹ́ òpẹ́ láyé. Mo dúpẹ́ ló gbé ń débí o. Ó l'Alabefe olóyè sáré tẹ̀ǹtẹ̀ gbéra wá báǹkì ẹni rí àbúrò mi tí ń ṣọjọ́ bí o ní gangan ni. Ó ní wá báǹkì nkórí rẹ̀ ó dìde. Ó ní kí ọbẹ̀ ológun ẹrù o. Ó ní kí ọbẹ̀ oníwọ̀fà ọgbọ̀n. Ó ní kí ọní méje kí ọní mẹ́jọ nkórí rẹ̀ ó dìde. Ó ní jẹ́ bẹ́ẹ̀ kí n wá lọlé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ìlà Orangun nílé o. Mo gbẹ̀yàn torí bẹ̀ ń kó má sáǹfìrà. Ọmọ Orangun mo gbé ọmọ ń gbọ́ dídùn ẹnu mi. Oyin Dámọ́lá mo gbé ọmọ ń gbọ́ dídùn ẹnu mi gangan. Ọmọ Orangun ọmọ ògbóyè kọ́lá. Ọmọ ewúrẹ́ Orangun ti ń jẹ́ lẹ́sẹ̀ gbàǹgìdì. Ọmọ àgùntàn Orangun ti ń jẹ́ lẹ́sẹ̀ yàrá. Àkùkọ gangan gàrà ti di kíkọ ní lálọ́jọ́ sóò. Ọmọ àgbàrá mẹ́ta ń tó lọ lókè lálọ́jọ́ sí. Ìkan sóre pèrè ìkan sóre pé jìgbò. Ìkẹta tó kù ló dáyé ńkulẹ̀ àdẹjọ́ rìn ní máa gbọ́n. Ibi abágbérin sí ni wọ́n ń pè lókùn pèrè. Ibi abápa àgbò sí ni a máa pè lókè jìgbò. Ibi abágbẹ́lẹ́dẹ́ sí ni wọ́n ń pè lókè ẹ̀dẹ̀. Ibi àtẹ̀tẹ̀dẹ́ sí ni wọ́n ń pè ní tẹ̀dó. Ọmọ ògbóyè dòdò. Oyin Dámọ́lá bí n bá gbé tewétewé. Bí n bá gbé tewétewé o. Bí n bá gbé tewétewé ní mo yan nǹkan ìwòwò dòdò ní mo yan àkàrà. Ìlàlẹ̀ fẹ́ kí ilẹ̀ ò mẹ́mọ́dù Orangun lẹ́fẹ́ kí ilẹ̀ ò mú kúrọ̀. Ẹ̀yin tó lọ́ọ́ máa lára o. Bàbá yín tó lọ́ọ́ máa jẹ́rò. Orangun ní sẹ́yún olú alára ní ń sọ. Ọjọ́ bàbá yín ti dẹ́kun yún ṣiṣẹ́ ọjọ́ náà ni bàbá yín ti dẹ́kun aṣọ ihun Ìlà Orangun ọmọ ògbóyè. Oyin Dámọ́lá mo gbó ti ṣọdún èyí náà. Ó ní fèyí ṣàṣemọ iná kúnnú pé ìkúléwé ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ìgbà ọdún kan ni fún ọ. Agẹ́mọ̀ rẹ̀ ò ní tètè kú òdìjọ́ bá fọ́ pátẹ̀. Happy birthday to you. I wish you long life and prosperity o. Àìbá ìmọ̀ tí ń bá lọ́dún Oyin Dámọ́lá. Wọ́n lè máa ṣe bẹ́rẹ̀ wípé ta ló ń kọ́ ní ewì látẹ̀ nǹkan. Má fojú mi gbòjó má fojú mi gbòjó. Má fi gbà mí gbégbá ń pè má fi gbà mí gbégbá. Ọ̀tọ̀ lójú ọ̀tọ̀ lójú. Ọ̀tọ̀ nígbà ní ìgbà. Alabefe lórúkọ tó èmi jẹ́. Afẹ́nifẹ́re ni bàbá tó bí mi lọ́mọ. Ọmọ wọn nílé olómù lágbọ̀ràn nínú ọmọ lọ́rọ̀ alágbogbo ní àsìgbà tí ń bẹ lọ́nà tó mú.